wá wò ó tán máa sọ pé Jesus Jésù ọkàn máa rẹ́rìn ni pé ta náà ń pè náà torí pé ó mọ̀ pé orúkọ tí Ọlọ́run ọba àlékè ọlá tó dáhùn sọ náà ni Isa aleyhi salatu wa salam. So Jesus yẹn olóyìnbó ló yí báyẹn. àwọn ọdún rẹ̀ kan ò tún ní lẹ́tà J. àwọn kan èdè kan wà tí ò ní J ọ̀rọ̀ tún pọ̀ lórí ìyẹn. Ẹ wo Christianity lénìí ṣe bí olóyìnbó ló fashion Christianity NITY. Mo sọ fún ẹnìkan mo ní tó bá yẹ pé àwọn tó gbé kalẹ̀ ò bá ronú Christianity they could have even used Christianism àbí bẹ́ẹ̀ kọ́ ni Christianism wọ́n dẹ̀ accept ẹ̀ Buddhism Confucianism Taoism Shintoism ism tàbí niti ṣé Islam ẹgbọ́n niti kankan bẹ̀rẹ̀ tàbí ism. We are not practicing Mohammedanism. We are not practicing Mohammedanity. We are hero worship. Sí ọmọ ènìyàn. Ìsìláàmù lọ́lọ́run fún wa. Lọ́lọ́run sọ pé this day I have perfected your religion for you and fashioned out for you Islam as a way of life. Kò síbi tán ti dákọ̀ Christianity nínú Bíbélì as our way of life pé ká máa ṣe. Kò síbi tán ti sọ pé Buddhism ẹ lọ wòwe àwọn Buddha tàbí Shintoism. Islam nìkan is the only religion on earth today tí Ọlọ́run bá àlékí ọlá fúnra rẹ̀ manufacture tó wá ń fún gbogbo àwọn ànábì Ọlọ́run níkọ̀ọ̀kan. Tẹ́ bá wá wo concept tó wà lórí Islam ẹ wá rí wípé gbogbo orígun márààrún táwa mùsùlùmí gbà pé ó gbé Islam lọ́wọ́ gbogbo ẹ̀ ló nítumọ̀ màá wá fọ́ gbogbo ìtumọ̀ yẹn. Ó ń ṣe àlàyé fún yín nípa ẹ̀sìn. Ní àyè kan náà Al-Qur'an Ọlọ́run ní ṣàrọ̀ alákùnmínà dín ní máa wà sọ́bì Noah wà lẹ́dí ọ̀háìnà ilẹ̀k wọ́n máa wà sọ́yìnà bíi Ibrahim wa Musa wa Isa and Akimudin wàlà tàtàfà lọ́kùfì. Ó ń ṣe àlàyé fún yín nípa ẹ̀sìn. Ọlọ́run ní I have explained to you. Ẹ̀sìn tí mo fi rán Noah. mo ti ṣe àlàyé fún yín nípa ẹ̀sìn. Kí ni ẹ̀sìn náà? Ẹ̀sìn tí mo fún ànábì wa no alayhi salatu wa salam. Ó náà ni mo fún Ibrahim. Ó ní mo fún Abrahamu. Àti Musa. Ó ní mo fún Moses. Àti Isa. Ó ní mo fún Jesus Christ. Àti ìrẹ Muhammad. Ó ní mo fún Jésù. Ó ní mo wá gbé fún ìrẹ Muhammadu. Wípé that what? kí ẹ gbé ẹ̀sìn dúró. Ẹgbọ́n tó lọ sọ establish religion. Kí ẹ má sì ṣe pín yẹlẹyẹlẹ nídìí rẹ̀. And make no division therein. Ẹgbẹ́ ẹ̀sìn dúró ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Wípé ní tí ó jáde látọ̀dọ̀ Ọlọ́run ọ̀kan ṣoṣo náà ni. Quran chapter 3 verse 84. Wípé Allah says, a gbọ́ Ọlọ́run gbọ́. We believe in Allah. Àti ohun tí a sọ kalẹ̀ fún wa. Quran chapter 3 verse 85. And what was revealed unto us. Àti ohun tí a sọ kalẹ̀ fún Ibrahima. Ìta gbé kalẹ̀ fún ànábì wa Ibrahim. Àti Ismaila. Alayhi salatu wa salam. Àti Ishmael. Àti Yakub. Àti Jacob. Àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Àtàwọn tribes Sibutu the 12 tribes of Israelites. Àti Musa. Àti Mose. Àti Isa. Àti Jésù. Àti gbogbo àwọn ànábì látọ̀dọ̀ Ọlọ́run ọba wọn wá. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Wípé and that is why Islam is complete. Wípé a kò ṣe ìyapa láàrin gbogbo àwọn ànábì rẹ̀. Can you see? Ọlọ́run ní mi ṣe ìyapa láàrin àwọn ànábì èmi Ọlọ́run. Ìdí nìyẹn tá a fi jẹ́ Mùsùlùmí. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Ìdí nìyẹn tá a ṣe wá máa mu ní wákà pé ẹ wá gbà tọ́lọ́run parí iṣẹ́ síbí. A wà ní inú mi dùn wípé mo jẹ́ mùmínì. Inú mi dùn pọ́lọ́ ń ṣe mí lákìrun. Sálámù alékùn. Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Yusuf mọ́wọ́ rẹ̀ wá. Hakimu mọ́wọ́ rẹ̀ wá. Prof mọ́wọ́ rẹ̀ wá. Salam. Ìsìlámù yìí dùn ẹ bá jẹ́ kájọ ṣe. Ọlọ́run bá lékè ọlámọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ fún wa ni. Ọlọ́run wa ní okùn kan yìí náà ní tí ń bọ̀ látẹ̀dẹ̀ mi Ọlọ́run. Ó ní àwọn bàbá wọn lẹ̀ Yorùbá àwọn tún mú ní wákà. Wọ́n á ní ẹwù Ìsìlámù tọ́lọ̀ fún wọn àfi ká mọ̀ pín. Láwọn àmọ́ dá wákà pé ká má máa pín o. Ká má máa pín yẹ́lẹ́yẹ́lẹ́. Ká má máa pín o. Ká má máa pín yẹ́lẹ́yẹ́lẹ́. Bí tàwọn aráabí. Ká má máa pín yẹ́lẹ́yẹ́lẹ́. À ń ṣe wá sí lákùrẹ́ ńjọ́ kan ọmọlẹ́yìn Kristi kan bá jáde ó ní àfà. Do you know why I'm becoming a Muslim today? Mo ní kí ni reason? Ó pè rẹ̀ ní evangelist Kafo. Àfàtà ìrántí. Ó ní àfà ó ní mo ti dé sí Àkúrẹ́ láti bí ijọ́ mélòó kan. Ó ní mi rí parish mi tí màá ti lọ jọ́sìn. Ó lóun wá wo Central Mosque Àkúrẹ́ òun rí pé just anybody just come in observe your prayer and leave. Ó ní kí ni fi dájú mo wá sọ fún mo ní ẹ wò lákùrẹ́ yìí Central Mosque kò sí ìlú tẹ́ ẹ dé láyé tẹ́ ẹ ti bá Central Mosque.
níbo ni central church wà? Just tell me one single time ní gbogbo àgbáyé tán ní central church. àwọn tí wọ́n pera wọn ní Kristiẹni. Kí ló fà á? Àyà Quran ní Quran chapter 5 verse 14. Allah says we have explained to mankind. Kò sí ní tá a ṣàlàyé fún ọmọ èdè ènìyàn náà. Quran is so beautiful. Quran is wonderful. Too executive. In fact, kò sí àmọ́ nǹkan tá a lè fi qualify the last challenge and the best score. Mo ń ṣe àlàyé fún àwọn èèyàn wa ní Abẹ́òkúta lórí Quran ní ìjọ Saturday tó lọ yìí. Bàbá kan wá ń sọ fún mi ó ní no, I have never heard this in my life. Mo ní ẹ̀ lè gbọ́. Tẹ́ ẹ bá gbé Quran tẹ́ ẹ bá ń ka inú yóò kàn máa dùn ní Ọlọ́run parí iṣẹ́ síbẹ̀. And that is why today Professor William Moore ó ní I have never seen a book in my life that has so much remained in its pure, pristine purity, untampered with, unrevised. In tí ò ní revision ò ní ní edition. Àwa Mùsùlùmí wàláì a ní version. Kí la ní translation ni. We do not have versions of Al-Quran, but we have translated version. Pé akọ́sídìí òyìnbó ń tá a ní nìyẹn. Ó wá ní I have never seen a book that has so much remained untampered with for over 1,400 and something years other than this Al-Quran of the Muslims. Kò ní church pé kó confess lọ. Ọlọ́run wá sọ nu Quran yẹn. àwọn tí wọ́n pera wọn ní Kristiẹni. Ọlọ́run ní these people tẹ́ ẹ pera yín ní Christian. a bá wọn dá májẹ̀mú méjì. Ọlọ́run ní covenant méjì náà ni. wọ́n gba apá kan gbọ́. Ẹ gbà Nábì wa Muhammadu gbọ́, ẹ gbà Jésù gbọ́. Ẹni méjèèjì ló yẹ kẹ́ ẹ gbàgbọ́. Wọ́n wá gba apá kan gbọ́, wọ́n dá kan sí. wọn kò sì gba apá kejì gbọ́. Wọ́n gba Mósè gbọ́, wọ́n gba Ábúráhámù gbọ́. Mo ní Christian kan. Do you believe in Moses? Ó ní yes, ṣé oríire ó ní mi ìrírí. Do you believe in Abraham? Ó ní yes, ṣé oríire ó ní mi ìrírí. Mo wá ń kà á bọ̀ títí tó fi dórí Jésù. Ṣé o gba Jésù gbọ́? Ó ní mo gbàgbọ́. Ṣé oríire ó ní mi ìrírí. Muhammadu nǹkan ó ní mi ìgbà yẹn gbọ́. Why? Òdẹ̀rò náà rí. Mo wá rí pé àánú Ọlọ́run ni ò lè bá. wọn kò sì gba apá kejì gbọ́. Quran wá ní wọ́n gba apá kan gbọ́, wọ́n gba apá kan gbọ́. fún ìdí èyí. Quran chapter 5 verse 14. Allah says because of this. a dá ọ̀tá sí wọn láàrin. Ọlọ́run ní èmi ẹlẹ́dàá yín we estrange enmity among them. Mo dá ọ̀tá sí wọn láàrin. wọn kò ní bára wọn ṣe. Wọ́n à ní rẹ́. títí dọjọ́ gbéǹde. Tí ó fi díjọ́ gbéǹde àlìkíyàmọ̀. Àdéhùn Ọlọ́run ni Ọlọ́run ò ní sọ̀rọ̀ ká fọ̀ tẹ̀. He does whatever he wills. Ẹ wá wò ó tẹ́ fi rí pé aṣọ oríire. All the prophets of Allah were Muslims. Lẹ́nu bíi ijọ́ mélòó kan sẹ́yìn Bíbélì kan jáde. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn Amẹ́ríkà ń sìn wọ́n ti legalize ọkùnrin àtọkùnrin kí wọ́n ṣe kíni kí wọ́n fẹ́ ra wọn. Obìnrin àtobìnrin kí wọ́n ṣe kíni kí wọ́n fẹ́ ra wọn kò ní jọ wá lójú. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Èṣù ló bù wọ́n jẹ. ó tún wá pọ́n lá. Gbogbo ẹni tí ò bá ti ṣe tọ́lọ́ èṣù ṣe kíni èṣù bù jẹ. Ó bù jẹ. Àwọn gay àwọn náà wá produce Bíbélì kan. Ẹ̀gbọ́n tán pé orúkọ Báíbù yẹn ni. Mo kà mo tuntun kà mo wá rẹ́rìn wọ́n pè ní the Queen James Bible èyí tá à ń gbọ́ tẹ́lẹ̀ ní King James ó ti wá di Queen James mo wá sọ nbìkan lẹ́nìkan ní irọ́ níjọ́ àwọn Muslim wọ́n ṣàlàyé kan máa fabricate ó ti sọ̀rọ̀ mo ti fi lára balẹ̀ mo bá ṣí wọ́lẹ̀tì mo bá gbé jáde ó lélẹ̀ ó rí bẹ́ẹ̀ rú kọ́kọ́ bà àdánwò Bíbélì. tẹ́ ẹ bá wo ẹ̀yìn Bible ẹ rí àmì cross pẹ̀lú rainbow colours gbogbo ibi tẹ́ ẹ bá church tẹ́ ẹ bá ti rí rainbow ẹ ti mọ̀ pé church àwọn gay ni ó ní church àwọn gay ó lélẹ̀ ní ìsàlẹ̀ ẹ dákun kí ni wọ́n kọ sí yìí nísàlẹ̀. The Queen James Bible. The Queen James Bible bíbélì àwọn ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin lélẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà lélẹ̀. Bíbélì bẹ̀bẹ̀. gbogbo ibi tí Ọlọ́run ti gégùn fún àwọn Sodom and Gomorrah wọ́n ti yọ kúrò wọ́n ní kíni ó mu bàjẹ́ ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin ṣe rí i pé ayé ń parẹ́ lọ díẹ̀díẹ̀ mo wá bí ẹnìkan léèrè mo ní ṣe ìwé náà ló wà gbédéwájú Ọlọ́run ìyá mà jẹ́ ọjọ́ gbèǹde àlùkìyámọ̀ ọmọ jẹ yáwó abẹ́lẹ́ ọ̀nà lánàá àánú Ọlọ́run ní ká kó lórí wa. ohun tí mo wá fẹ́ fàyọ tí mo fi rí fáwọn mùsùlùmí ká máa dúpẹ́ fọ́lọ́run ọ̀rọ̀ wọ̀ ò gbúdọ̀ pọ̀ jù but we just must continue thanking Allah glorifying Allah for making us Muslims. Kí ni reason? À ń ròyìn àlùkùránì lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló wà nínú àlùkùránì tó jẹ́ pé téèyàn bá ń ka inú èèyàn ọmọ ẹ̀dẹ́ nìyẹn ó máa dùn pé no this is surely tanzilu min rabbil alamin a revelation from Allah. Ẹ wo bíbélì eléyìí tí mo mú lọ́wọ́ yìí
this is called Revised Standard Version of the Bible. Bíbélì eléyìí wọ́n produce ẹ̀ látara King James Bible ni. Nínú báàgì wa tó wà níbí, we have over 60 versions of the Bible. Ní last year tá a wá síbí kò tí ì tó bẹ́ẹ̀. Láti Amẹ́ríkà nígbà wọn kò dé 25 different copies. Mo wá jókòó mo rí pé mi ìtura àwọn eléyìí o. Kódà mo rí Catholic Student Bible. Oríṣiríṣi. Mo wá kà báyìí mo ní wá sí tún bẹ̀rẹ̀. Ìbùkún ni fún ẹni náà. Nínú Bíbélì tá a mọ̀ pé nǹkan kan wà nínú Bíbélì eléyìí pààyàn lẹ́rìn díẹ̀. Bíbélì nínú ìwé Psalm kan ni. Ó ní ìbùkún ni fún ẹni náà. Tí ó mú ọmọ rẹ̀ tí ó sì gba orí rẹ̀ mọ́kúta. Ẹ jẹ́ agbé títóbi fọ́lọ́run ká dákẹ́. Mo fẹ́ fi nǹkan kan tó wa létí o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, àánú Ọlọ́run ló jẹ́ àmọ́ jẹ́ Mùsùlùmí. Àánú Ọlọ́run. Kí n kọ́kọ́ fi eléyìí lẹ́nà. Ìjẹ́ Mùsùlùmí láyé téèyàn bá máa jẹ́ Mùsùlùmí gbọ́dọ̀ kọ́kọ́ gba nǹkan kan gbọ́. That is the oneness of Allah. Ká gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. Níwájú, lẹ́yìn, lọ́tùn, lósì, lókè, nísàlẹ̀. Pé tá a bá wo wájú t'Olúwa ni, bàbá wo ẹ̀yìn t'Olúwa ni, bàbá wo ọ̀tún t'Olúwa ni, bàbá wo òsì t'Olúwa ni, kò má síbi tá a wò tá a ti ra mi olú. Wàláhì ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. But ẹbí Christian léèrè wọ́n ti digress. Kì í ṣàwọn náà àìmọ̀ ní. Ọlọ́run ò kì í ṣe mẹ́ta lọ́kàn. Nínú gbogbo ohun tó máa ń bí Ọlọ́run nínú láyé ni kẹ́ arrogate kẹ́ associate partner pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ní wá làkọ́dí. Tọ́lọ́run bá ti ń lo làkọ́dí nínú Quran. Ìtọ́lọ́run sọ certainly làkọ́dí surely. Ọlọ́run ní wá làkọ́dí kàfárà wọ́n ti ṣe kèfèrí. Àwọn wo àwọn tí wọ́n sọ pé ìnàláha sálìsùn sàlàsà. Àwọn tí wọ́n sọ pé Ọlọ́run jẹ́ kan nínú mẹ́ta. Allah is one of the Trinity. Ọlọ́run ní they ceased from this torí ìbínú èmi Ọlọ́run. Láàyè kan nínú Al-Qur'an, Quran chapter 19 verse 80 láti bí 80 something wálẹ̀. Ọlọ́run nítorí wípé wọ́n ń sọ wípé èmi Ọlọ́run mo fi ẹnìkan ṣe ọmọ. Sáàlì kàkà olóhùn bí àfọwáyìn. Ọlọ́run ní it is a monstrous saying issuing out from their mouth. Ọlọ́run ní ọ̀rọ̀ burúkú náà sọ pé èmi Ọlọ́run ẹlẹ́dàá bímọ. Ọlọ́run wá parí ẹ̀ pé ẹ wò ó sánmọ̀ fẹ́ yá o ilẹ̀ fẹ́ bínú láti protect. Tí ìbá ṣe àwa tá a jẹ́ Mùsùlùmí tá a wọ̀ bọ́lá ń bá wa ní òun pa gbogbo ẹ̀rẹ́ àwa iná ò forí fà àwọn ò sì pé Jésù lọ́mọ Ọlọ́run bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àfi ká lọ́mọ bínú. But today àwọn èèyàn mi ti wá graduate láti máa pe Jésù ní ọmọ Ọlọ́run. Kí ló kù ní ìsìn Ọlọ́run ni mo jókòó lánàá mo bá ń gbọ́ orin kan nínú church ni mò ń gbọ́ oyin ní orúkọ Jésù oyin mi ó wọnú ayé mi kò tún sọ ẹkún mọ́. Ànábì Ọlọ́run ló wọnú ilé ayé ló wá ní kò sí ìbànújẹ́ mọ́ ó wọnú ayé mi kò tún sọ ìbànújẹ́ o oyin mi orúkọ Jésù. Ẹ̀rín wá pa mí mo ní Jésù di mélòó Jésù kan náà wà tí ń gbá bọ́ọ̀lù. Nígbà tá a wá wo Ànábì Ìsá alayhi salatu wa salam tí Jésù jẹ́ ká mọ̀ wípé ohun tẹ́ rí yìí o òun náà gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run kò tún lè jọ Ọlọ́run. Ọ̀kan náà akọ̀wé tọ̀ Jésù Kristi Kí wá. ni Jésù wí tá a fi mọ̀ pé Mùsùlùmí ni in the book of Mark chapter 12 verse 29. Ó sì rí bí wọ́n ti ń bira wọn léèrè ọ̀rọ̀. A man came to Jesus Christ, perceived that Jesus Christ was giving them good Ó sì rí answers. pé ó ń dá wọn lóhùn rere. He was responding very well. Ó sì bi Jésù léèrè wípé. Ó wá ń bi Jésù léèrè wípé Èwo ni èkíní nínú àwọn òfin? èwo ni àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ gbàgbọ́. Jésù dá lóhùn wípé. Jesus now said, Èkíní nínú àwọn òfin ni. àkọ́kọ́ nínú òfin Ọlọ́run Gbọ́ Ísírẹ́lì. gbọ́ Ísírẹ́lì Olúwa Ọlọ́run wa. ànámọ̀ ìlà hukum. Olúwa kan Ẹ bá ń ni. gbé títóbi fọ́lọ́run. Ta ló sọ yẹn nínú Bíbélì láti kà? Hear, O Israel, the Lord our God is one. He never mentioned two, let alone three. Ẹ mọ̀ gbà mí. Ọlọ́run ní ṣì wá lọ́nà. Ṣé Jésù yẹn láti wá pè ní Ọlọ́run?
bàbá fàgbára rẹ̀ hàn bàbá fàgbára rẹ̀ hàn kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo bàbá agbára rẹ̀. orin yẹn ni Christian kankan kí gbogbo aráyé lè mọ̀ pé Jésù nìkan lọ́ba. Show me in the Bible níbi tí Jésù sọ pé èmi ni ọba. nígbà náà ni wọ́n sì gbìmọ̀ pọ̀ láti fi Jésù jọba. Bíbélì sọ ẹ̀gbọ́n tí Jésù sọ ni ẹ lọ wò John chapter 18 verse 36. Jesus said ìjọba because my kingdom is not of this world. Ẹni tó lòun ò lè jọba àwọn Júù wọ́n mọ̀kẹ́ àwọn kan ní ọba ni Jésù ọba ni ọba ni ọba ni Jésù ọba ni oníṣẹ́ àrà Ọlọ́run Elédùmarè ó ń ṣohun gbogbo nínú kí náà pé Jésù láàrin yẹn Ọlọ́run. Ìyìn ló yẹ ìwọ lọ́lọ́run o ìyìn ló yẹ Jésù ìwọ lọ́ba àwọn ọba kí náà pé láàrin yẹn Ọlọ́run ìwọ lọ́lọ́run ìwọ lọ́ba ṣe bí ọba o ṣe bí ọba káyé lè bá a mọ̀ láyé mi ṣe bí ọba. Can you see? Christian kan bí a ti ń ṣe wá sóní àfà gbogbo àwọn tí ń kọrin yẹn ẹ má dá wọn lóhùn orí wọn ni ò pé o lọ́yọ̀ọ́ olórí wọn ni ò pé o. Mo dájà lẹ̀ èmi náà wá jókòó mo wá di referee. Kí ni ìjà tí mo dálẹ̀ àwọn méjì jókòó báyìí mo ní my dear brother ǹjẹ́ Ọlọ́run ni Jésù àwọn ní àfà báwo ni Jésù ṣe máa jọ́ lọ́run Jésù lè jọ́ lọ́run náà mo ní are you sure ó ní ò lè jọ́ lọ́run mo ní are you sure ó ní ò lè jọ́ lọ́run sẹ́ẹ̀ mo náà gba Bíbélì mo ní mo gba Bíbélì gbọ́ ó dà nínú ìwé Isaiah chapter 9 verse 6 a ó bí ọmọ kan fún wa Bíbélì sọ pé a ó bí ọmọ kan fún wa ìjọba yóò sì wà ní èjìká rẹ̀ a ó sì máa pe orúkọ rẹ̀ ní ìyanu olùdámọ̀ràn Ọlọ́run alágbára. Mo ní Bíbélì pé Jésù lọ́lọ́nkẹ́ ó ní àfà ó pè lọ́lọ́run àwọn lọ́lọ́run náà nìyẹn kẹ́ mo ní ẹ ṣọ́ àwọn onígbà bẹ́ẹ̀bù ti pè lọ́lọ́run Ọlọ́run náà ni mo ní àyùṣọ́ ó lọ́lọ́run ni mo ní tẹ bá wá gbà pé Ọlọ́run ni nínú ìwé Mark chapter 15 verse 34 nígbà náà ni Jésù kígbe lókè lóra Bíbélì sọ pé Jésù kígbe lókè lóra wípé Eloi lama kí ni túmọ̀ ẹ̀? èyí tí ṣe Olúwa mi èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Jésù sọ bẹ́ẹ̀ bí Jésù bá jẹ́ Ọlọ́run ní tún ké pè àwọn ní adébẹ́ kì í tún sọ Ọlọ́run mọ́ náà nìyẹn. wọ́n fọ̀máàtì ọpọlọ ẹ̀. Ẹnìkan ní àáfà ẹ sì ń dọ́gbọ́n fọ̀máàtì ọpọlọ ẹ̀ èmi náà kọ́ ọ ní tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn bá fi ọwọ́ ara ẹ̀ gbé kalẹ̀ must surely be legless, groundless, baseless, bottomless and factless. Ṣùgbọ́n tí Ọlọ́run ọba àlékè ọlá gbé kalẹ̀ Ọlọ́run ló ní Islam òun ló dúró tì Islam will continue to rise. People, the number of Muslims will continue to be increasing. Àdéhùn Ọlọ́run ni wúwà lẹ́dí àrísàlà rọ̀ṣọ̀ lákùbẹ̀lẹ̀ húdà wà dín nílẹ̀ hàk líyùdí ráwọ̀ aládín ní kùlí wákàfà àbílà ìṣàyídà. òun lẹ́yìn tó rán òjíṣẹ́ rẹ̀. Ọlọ́run ní èmi ni mo rán Muhammadu pẹ̀lú ọ̀nà àmà bìlì húdà àti ẹ̀sìn òdodo wà dín nílẹ̀ hàk. láti wá borí gbogbo àwọn ẹ̀sìn tó kù. Can you see whether we like it or not Islam is coming to prevail? Whether we like it or not Islam is coming to prevail. Now Jésù wá ní believe in the oneness of God òpó àkọ́kọ́ nìyẹn ọ̀kan ṣo ní Ọlọ́run wàláì ẹ lọ wọnú Bible Jesus never claimed divinity Jésù ò pèrè ẹ̀ lọ́lọ́run rí. In fact ibì kan wà Jésù ẹ rí àwọn ọ̀rọ̀ kan nínú Bíbélì tẹ́ ẹ mọ̀ pé Ànábì Ìsá ló sọ ilé. Ibì kan wà ní Luke chapter 18 verse 18 and Mark 10:17 ó tún wà ní Matthew 19:16 wọ́n ní arákùnrin kan ẹnìkan tọ̀ Jésù Kristi wá ó wí pé ó sì wí fún wípé olùkọ́ni rere. ẹ máa wo Bible là ń ka olùkọ́ni rere. ohun rere kí ni èmi yóò ṣe. ohun rere kí ni màá ṣe. tí èmi yóò fi jogún ìyà nípẹ̀kun. tí màá fi dèrò àlìjánà. Jésù dá lóhùn wípé. Jésù wá ń dá ẹni yẹn lóhùn wípé. èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere. Can you see Jésù ò tí ì dáhùn question ó ní arákùnrin tó ń béèrè question èéṣe tó tiẹ̀ fi ń kọ́kọ́ pè mí ní ẹni rere náà. ẹni rere kan kò sí. kábíyèsí Ọlọ́run Jésù ní ẹni rere kan ò sí níbì kan o. bí kò ṣe ẹnìkan. àyàfi ẹnìkan ṣoṣo. èyí ni Ọlọ́run. ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. ẹ dákun ó parí àbí ó parí. ẹni rere kan ò sí níbì kan àyàfi ẹnìkan ń lọ lọ́hùn Jésù ló sọ bí Jésù bá wá sọ pé ẹni rere náà pé ẹ wá imagine jọ yẹn kan wá pè ní Ọlọ́run kí wọ́n sọ pé Ọlọ́run wò kí láṣẹ tá a fi wọ̀jọba ọ̀run ṣe mọ̀ pé lóbi Jésù wọn àti ẹ̀ wá pè lọ́lọ́ wọn ní ẹni rere wà pé ẹ ti ń pè mí lẹ́ni rere èmi yìí ṣe ẹni rere Ọlọ́run nìkan lẹ́ni rere can you see verse kan wà tẹ́ ẹ bá ń kànú Bíbélì gbogbo tí mo ń sọ látara bẹ́ẹ̀ bá kọ́ lẹ̀ mo fẹ́ kẹ́ kọ ilé ilẹ̀ ṣe rí verse yìí inú mi máa ń dùn tábà tí iṣẹ́ bá ti kan ni ó ti dùn jù John chapter 17 àbí verse 20
Jésù wípé. Jesus said. Ẹ má tí fọwọ́ kàn mí. Very very nice eva inú mi kàn máa ń dùn tí má ti débẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé ńgbà tá a bá fi máa rí bí ọdún bíi 3 4 5 àwọn bíbélì kan wà wọ́n ó tún yọ kúrò wọ́n ti yọ ọ̀pọ̀lọpọ̀ kú o Jésù ní ẹ má tí fọwọ́ kàn mí. ó ní please do not touch me. nítorí mi ò tí gòkè lọ. I'm yet to ascend. ṣùgbọ́n lọ sí ọ̀dọ̀ àwọn arákùnrin kí o sì lọ wí fún wọn wípé. Jésù ní lọ sí ọ̀dọ̀ àwọn arákùnrin mi lọ sọ fún wọn wípé. mi ò tí ì lọ sí ọ̀dọ̀ bàbá mi. ẹ máa wo Jésù ní mi ì tí ì lọ sí ọ̀dọ̀ bàbá mi. àti bàbá yín. ó pe Ọlọ́run ní bàbá kẹ́ ẹ máa rò pé àbóòtọ́ lọmọ Ọlọ́run lọkùnrin bẹ́ẹ̀mi ṣe jẹ́ ọmọ sọ́lọ́ metaphorically lẹ́yìn náà jẹ́ ọmọ metaphorically ó wá pe Ọlọ́run ní bàbá mi àti bàbá yín kó lè wá clear kí ló tún wá wí. àti olúwa mi. olúwa kọ́ ló sọ ń bẹ̀ yẹn o. àti ọlọ́run mi. John 17:20 àti sí ọ̀dọ̀ ọlọ́run mi. àti sí ọ̀dọ̀ ọlọ́run yín pẹ̀lú. ẹ bá ń gbé títóbi fọlọ. ṣé ẹ mọ̀ pé clear Jésù pe ọlọ́run ní ọlọ́run ẹ̀ ó sì pe ọlọ́run ní ọlọ́run wa ọlọ́run tún ṣe lè pé méjì àwa mùsùlùmí we believe in the oneness of God Jesus believed in the oneness of God anabi Musa alayhi salatu wa salam. ẹgbẹ́ ẹ̀yọ́ ọmọ ilẹ̀ Israẹli. nínú ìwé Deuteronomy orí 6 ẹsẹ̀ 3. olúwa ọlọ́run wa. Mósè ló sọ Mósè ní hear o Israel the Lord our God is one. So tá a bá wá sọ pé àti Mósè àti Jésù àtàwa mùsùlùmí nǹkan náà ni wá ẹ dákun sáà sì sọ. Bíbélì là ń kà Quran là ń kà ó wà nù Quran bẹ́ẹ̀ tọ́nà tí ń ṣàlàyé pé èmi Ọlọ́run kan ṣo náà ni èmi Ọlọ́run mi ìpín méjì. ẹ̀yin ọmọ ènìyàn abara bíi tí ni èmi náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ọlọ́run ni máa sọ fún wọn bẹ́ẹ̀ o wípé abara bíi tiyín ni èmi náà. aránṣẹ́ sí mi wípé. olúwa ọlọ́run yín. àdánmà ìlà hukum ìlà wahid ọ̀kan ṣoṣo ni Ọlọ́run. The second pillar of Islam ó ní ká forí balẹ̀ fún Ọlọ́run ká sin Ọlọ́run. Ìbéèrè tá a kọ́ béèrè ni kí gbogbo àwọn ànábì Ọlọ́run yìí ṣáwọn náà ń tẹríba fún Ọlọ́run ṣé wọ́n ń forí kalẹ̀ fún Ọlọ́run ní táwa mùsùlùmí fi ń jẹ́ mùsùlùmí náà nípa ìjọsìn fún Ọlọ́run à ń kírun ẹni bá wáyé lásán ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹni bá wà nílé ayé tí ò bá kírun kèfèrí ni because of what on the day of judgment ìtọ́lọ́ máa fi ṣe òpin yà láàrin kèfèrí àti mùsùlùmí wàláhì ìrun ni bí wọ́n bá ti tú iṣẹ́ wò tán bá ti bárun bẹ́ẹ̀ wọ́n ṣẹ̀ máa wá ẹnìyẹn ṣẹ̀ qualify láti wò pé ẹ jẹ́ ká wo àwọn iṣẹ́ yòókù ṣùgbọ́n táwọn kọ́ wo ìrun tí wọ́n rí ná wọn àti ẹ̀ ní wo kódà kọ́ lọ Mọ́kà wọn ní wò kódà kọ́ gbàwẹ̀ wọn ní wò ẹ wá wo ká fi orí balẹ̀ fún Ọlọ́run àyà Quran nínú Quran chapter 22 Suratul Hajj verse 77 Ọlọ́run ní yá ayú alẹ́dínà àmọ́nú ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo ẹ tẹríba kí ẹ sì dojú bolẹ̀ wasjudu kí ẹ sì sin Ọlọ́run bá rabbakum níbi a ti ń ṣe wáàsí ní Ọ̀yọ́ àsìkò question and answer wọ́n ní kí a bi evangelist Olúlékè léèrè béèrè kó náà bí wá léèrè béèrè nígbà tó wọn máa bi mí léèrè béèrè ó bi mí léèrè béèrè mo dáhùn nígbà tẹ́mi ó béèrè question lọ́wọ́ ẹ̀ oh very funny question mo ní evangelist Olúlékè àwa mùsùlùmí nínú Al-Qur'an Ọlọ́run ṣàlàyé fún wa bá ti máa jọ́sìn fún Ọlọ́run rìkà wàsíjúdù wà àbúrò rọ̀bákùn ẹ forí kalẹ̀ fún Ọlọ́run níbo ló wà nínú Bíbélì ìlànà tẹ́ fi ń jọ́sìn ní church àwọn church kan musical instrument wọn ó ju ti Sàní Adé lọ. ìlànà bẹ́ẹ̀ ṣe ń jọ́sìn bẹ́ẹ̀ ṣe máa jọ́sìn can you show me in your Bible ọ̀rọ̀ bá pèsè jẹ ọ̀rọ̀ di lukú mi alukú bàbá ẹ̀ bá dà ságídí because of what kò sí nínú Bíbélì pé àwọn ọ̀nù church ń sìn àwa bẹ̀rẹ̀ àwọn orin ẹ wo Jésù lórí pẹpẹ. ẹ wo Jésù lórí pẹpẹ. ó ń gbọ́ àdúrà mi. ó ń gbọ́ àdúrà mi. ogun ọ̀run o. ogun ọ̀run o. ẹ sọ̀kalẹ̀. kì í ṣe bí. àti ìborí ogun ayé gan. ogun Boko Haram lásán ní bá Nàìjíríà fínra àti ìborí ẹ̀ ẹ tó bá fẹ́ invite ogun tọ̀run. nǹkan yíwọ́ nù. inna lillahi wọ́n tún wá mọ lórin ẹ̀mí mi máa gbé mi pọ̀n. ogun ọ̀run sọ̀kalẹ̀ wá. mo ní orí tèmi fọ ogun ọ̀run ò ní sọ̀kalẹ̀ inú ilé tèmi. ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀ ní rógun ọ̀run lágbára Ọlọ́run
ogun ayé gan ẹ̀ ní rí. àmín. ńgbà bá sọ tí bọ́mẹ̀dé nìyẹn bá ṣe wàhálà tí a ní ogun láyé o èyí ò tí ì bọ́ kó nu ogun ayé ẹ̀ tó ń kógun ọ̀run. èṣù gbé jésù lọ sí orí òkè gíga gíga ẹnìkan jọ ẹ̀wẹ̀. kan mo nígbà tẹ́ ń kọrin mo ní church wo ló ti wá ó ní mountain of fire. òkè náà. iná ọ̀rọ̀ wa ò ní já síná. àmín. mo ní ẹ láwọn orin tó jọ orin fire ni mo ti gbà tí ẹ ti gbà. Holy Ghost fire fire follow me like the day of Pentecost fire follow me. ọlọ́ fire ò ní follow tèmi gbèsè ayé tèmi.